kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ́ẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Lórí ọ̀rọ̀ aáwọ̀ ojùmí láàrin àwọn bàbá wa nílẹ̀ Yorùbá nílẹ̀ Oòduà, àwọn ọba orí adé onípò kínní nílẹ̀ Yorùbá, ọba Ọọ̀ni ilẹ̀ Ifẹ̀ àti Aláàfin tìlú Ọ̀yọ́. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, mo ti ṣe oríṣiríṣi ètò lórí aáwọ̀ yẹn gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé gbogbo wa lọ́kàn tá a bá ń parọ́ fúnra wa ló kù. Mo fi sọ wípé ọ̀rọ̀ yìí ó kan gbogbo wa. Mo wá ṣe alábàápàdé àtẹ̀jáde kan lójú ìwé ìròyìn Punch newspaper eléyìí tí wọ́n ti ń béèrè wípé ta gan ló yẹ kó ti dá rẹ̀ bàkọ̀ nínú àwọn ọba méjèèjì yìí gan, ta ló yẹ kó sinmi agbájá nínú àwọn méjèèjì, ta ni ó yẹ kó kọ́kọ́ ti idà rẹ̀ bàkọ̀. Ìbéèrè ni wọ́n béèrè, ṣùgbọ́n wọ́n yànnàná ní ìsàlẹ̀ ìbéèrè yẹn tí mo sì fẹ́ mú wá fún yín kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Èdè Gẹ̀ẹ́sì ni, tí n bá mú wá fún yín tán lédè Gẹ̀ẹ́sì, a wá ṣe àtúpalẹ̀ rẹ̀ lédè tiwantiwa tí ó fi jọ yé gbogbo wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ, wọ́n ní who really needs to sit his word between Ọọ̀ni of Ife and Aláàfin of Ọ̀yọ́. Ẹ wá jẹ́ a gbọ́ àwọn àlàyé tí wọ́n ṣe sísàlẹ̀. In the past few weeks, pages of newspapers and the entire social media space have been saturated with debates surrounding the controversial 48 hours ultimatum allegedly issued by the Aláàfin of Ọ̀yọ́, His Imperial Majesty Ọba Ọ̀wádé, to the Ọọ̀ni of Ife, His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá II. The ultimatum called on the Ọọ̀ni to reverse the supposed conferment of the title Ọ̀kanlọ́mọ of Yorùbáland or Ọ̀kanlọ́mọ Oòduà on the Bada of Ibadan, the Senate, Chief Dọ̀tun Sanusi. But as the clamour rises with some voices in the Yoruba public space urging both rival monarchs to sit their words, a few pertinent questions demand answers. Who is fighting whom? What exactly did the supposed fight take place? When did it take place, gan? And how did it even take place? From all available facts, the Ọọ̀ni of Ife has not uttered a single word on this matter. His director of media, Ọ̀túnba Moses Ọláfáré, made it clear that the Ọọ̀ni had directed him not to react to the Aláàfin's press statements. The Ọọ̀ni has remained focused on his mission of youth empowerment, industrialization and job creation, leaving many to wonder if one party has never drawn a sword, how can both be asked to sit their swords? Those who claim Ọọ̀ni instigated the conflict point to the launching of the Together.net social media app held at Ilaji Resort, Ibadan, hosted by Chief Dọ̀tun Sanusi, yet eyewitnesses, including the Minister of Interior's representative, the Minister of Defense representative, General Officer commanding of 2 divisions, Major General Obinna, officials of the Department of State Service, National Drug Law Enforcement Agency, the Zonal Director of the Economic and Financial Crimes Commission, Honorable Remi Oseni, member representing Ido Ibarapa constituency, the Eleruwa of Eruwa, Ọba Samuel Adébáyọ̀ Adégbọlá, the Balogun and Ọ̀tún Balogun of Ibadan land,
and several Magajis all confirmed that no chieftaincy installation took place that day. So how can one accuse of Ooni overstepping bounds on an event that never happened? When the late Oba Efuntola Adefunmi II, the king of Oyotunji African Village in South Carolina, USA, joined his ancestors on the event that emissaries from Oyotunji came to the Oonirisha's palace in Ile-Ife. As the natural father and spiritual head of the Yoruba race, the Ooni had historically performed the cleansing and installation rites of all Oyotunji's kings. True to custom, the Ooni sent emissaries to perform the necessary rites, but what did the Aláàfin do? He reportedly called the emissaries and ordered them out of Oyotunji immediately. Yet Ooni chose peace. He never retaliated nor responded with bitterness. At the coronation of the Aláàfin, the Ooni was deliberately downplayed in recognition, but he overlooked the slight and still extended a hand of brotherhood. Again, in Abuja, when both monarchs met in the VIP waiting room, the Ooni, despite being co-chairman of the National Council of Traditional Rulers of Nigeria, stood up to greet the Aláàfin. This was not weakness but maturity, not subservience but diplomacy. Let us return to history. Ọ̀rànmíyàn, the progenitor of the Ọ̀yọ́ throne, was himself a son of Odùduwà, the progenitor of the Ooni's throne. Ọ̀rànmíyàn was an ambassador of Odùduwà, dispersed to settle disputes and established territory from Benin to other Yoruba kingdoms. This tradition continued until the colonial encounter, because the Ooni of Ife, as a sacred deity, did not come out but appeared only once in a year during the Olojo festival. The world knew his ambassadors more than himself until 1903, when there was a territory and crown tussle between Alara Epe and Akaribo, and all kings informed the then government that only their father, Onirisha, could settle the rift, and he did not come out. It was the settlement of that rift that made Ooni come out after 1903. It is therefore hypocritical when elders call for peace without addressing who is fanning the flames. Before we talk of peace, we must first address the provocations. But what is perhaps most troubling is that the Aláàfin, in his statement, gave a 48-hour ultimatum to the Ooni, the permanent chairman of the Southwest Traditional Rulers Council and co-chairman of the National Council of Traditional Rulers of Nigeria, to reverse an alleged title, to issue such a directive to a brother king who occupies an ancient, globally acknowledged seat of spiritual authority, is not only a breach of decorum but also an affront to the entire Yoruba traditional institution. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sójú ìwé Punch newspaper, òun náà lẹ gbọ́ tí a mú wá fún yín, tẹ́yìn náà ti gbọ́ yẹn. Ṣùgbọ́n gbogbo tó wà nínú fínrìnfínntì yẹn, òun náà ni wípé ẹni tó kọ ó ń béèrè wípé gbà táwọn èèyàn ń sọ wípé kí àwọn ọba yìí kan sinmi Agbájá, kí Aláàfin tìlú Ọ̀yọ́ sinmi Agbájá, kí Ọọ̀ni tìlúfẹ̀ káwọn náà sinmi Agbájá, kan ti ìdá wọn bàkọ̀. Ẹni yẹn wá ń béèrè, ẹni tó kọ write up yẹn wá ń béèrè wípé
ta gan ló wá yẹ kó ti da rẹ̀ bàkọ̀nú àwọn méjèèjì. Ó wá yànnàná rẹ̀ wípé tá a bá ní ká wò ó látìgbà tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀ níṣẹ́ tí kábíyèsí aláàfin tìlú Ọ̀yọ́ tuntun ìyẹn ọba Bímbọ́lá Akeem Ọwọ́adé tí wọ́n ti gorí ìtẹ́ pé ní gbẹ́mi sí omi òtó yẹn tún ti bẹ̀rẹ̀ láti ìgbà tí kábíyèsí Ọ̀ọ̀nirìṣà tó ti ṣe àwọn nǹkan tó yẹ tó tọ́ tí máa ń ṣe fún ẹni tí máa ń jẹ ọba ìlú Ọ̀yọ́túnjí ní ìlú Amẹ́ríkà. Láti ìgbà tí Ọọ̀ni tí aláàfin tuntun yìí ti gbọ́ pé Ọọ̀ni ló tún fi ọba ìlú Ọ̀yọ́túnjí jẹ o, pé ní aáwọ̀ yìí ti bẹ̀rẹ̀ nínú kábíyèsí tuntun yìí, nínú wọn ò ti túká sí Ọ̀ọ̀nirìṣà. Ẹni yẹn tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé síbẹ̀ pẹ̀lú gbogbo àwọn bí ìjà bí ọ̀tẹ̀ tí aláàfin gbé wá, Ọ̀ọ̀nirìṣà ò tún fojú bẹ̀ wò ó. Ọ̀ọ̀nirìṣà ò tún sọ pé àwọn rí àwọn gbọ́ àwọn wò ó àwọn nǹkan tí aláàfin ṣe pé ọwọ́ ọ̀fẹ́ àti ìṣọ̀kan ni Ọọ̀ni tilẹ̀fẹ̀ tó ń gbé wá, wọ́n tún nà sí aláàfin títí tí ó fi wá di àsìkò tí ètò kan wáyé nílẹ̀ Ìbàdàn tí àwọn lọ́balọ́ba, àwọn ọ̀tọ̀kùlú, lóyè tí wọ́n wà níkàlẹ̀ tó fi mọ́ kábíyèsí Ọ̀ọ̀nirìṣà pé láti ibi tí ayẹyẹ ti wáyé ní ilé ìtura Ìlàjì tó wà ní Àkànrán nílẹ̀ Ìbàdàn tó jẹ́ ti ọmọ bíbí ìlú Ìbàdàn kan olóyè Dọ̀tun Sànúsí, pé lẹ́yìn tètò yẹn wáyé ni àtẹ̀jáde tún jáde lọ́dọ̀ aláàfin wípé òun fún Ọ̀ọ̀nirìṣà Ọọ̀ni Ilé Ifẹ̀ ní wákàtí 48 kó fi kéde wípé òun ti gba oyè tóun fún Dọ̀tun Sànúsí gẹ́gẹ́ bí ọ̀kan lọ́mọlẹ̀ Yorùbá àbí ọ̀kan lọ́mọlẹ̀ Oòduà, tó sì jẹ́ wípé kò sí ń tọ́jọ pé Ọ̀ọ̀nirìṣà ń fẹ́ nìkan lóyè ó jáwé oyè lẹ́nìkan lórí níbi ètò yẹn. Ó ní gbogbo nǹkan ẹni yẹn sọ wípé gbogbo nǹkan yìí ẹ rí wípé kábíyèsí ò tún sọ̀rọ̀, kábíyèsí kò tún gbin kò sọ nǹkan kan tó lè dá wàhálà lẹ̀ tàbí bí ìjà. Ó ní tá a bá wá ń béèrè pé ta ló yẹ kó ti da rẹ̀ bakọ̀ kó sinmi agbájá nínú àwọn méjèèjì, wọ́n ní a rí wípé bí ìgbà pé èèyàn fẹ́ máa rìnmi tí ọ̀sán náà ni, pé èèyàn fẹ́ máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, ta ló yẹ kó ti da rẹ̀ bakọ̀ nínú àwọn ọba méjèèjì yìí? Ẹ fi èrò àti ìwòye tí yín ẹ fi ṣọwọ́ sí wa láàyè kọ́mẹ̀ nísàlẹ̀ fídíò yìí. À kà ó, a sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Lórí ètò tí mo ṣe lánàá tí mo pè ní How the Rift Between Aláàfin of Ọ̀yọ́ and Ọọ̀ni Ilé Ifẹ̀ Started, tí òǹwòye kan tí wọ́n bá mi sọ̀rọ̀ tí wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wa tí mo mú wá fún yín lórí ìkànnì yìí lánàá. Ọ̀pọ̀lọpọ̀ ìpè ni mo ti gbà, ọ̀pọ̀lọpọ̀ messages làwọn èèyàn ti fi ṣọwọ́ sí mi. Àwọn kan ní ó fẹ́ dàbí ìgbà pé mò ń fi àwọn ètò mi mo fi ń ṣègbè lẹ́yìn kábíyèsí Ọọ̀ni Ilé Ifẹ̀ tàbí ìlú Ilé Ifẹ̀ kan, torí pé àwọn ò tí ì ṣe bẹ́ẹ̀ ṣalábàápàdé ètò mi nínú àwọn ètò mi tí mo ti gbé èrò àti ìwòye àwọn ti ìlú Ọ̀yọ́ wá, tàbí tí mo ti fi ètò mi ṣègbè lẹ́yìn Aláàfin tìlú Ọ̀yọ́. Mo wá rẹ́rìn-ín torí ó pa mí lẹ́rìn-ín, mi ò sì bú wọn, ojú táwọn náà fi wò ni, torí pé mo máa ń sọ pé oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti fi ìwòye àti èrò tiẹ̀ hàn láwùjọ lórí ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀. Mi ò bú wọn, ó ṣe yé wọn sí ni.
ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn tí wọ́n ń tẹ̀lé mi tí wọ́n dẹ̀ mọ ìkànnì yìí dáadáa ni wọ́n mọ̀ wípé ìkànnì yìí kò sí láti ṣègbè lẹ́yìn ẹnì kankan, lẹ́yìn ọba kankan, lẹ́yìn ẹ̀sìn kankan, lẹ́yìn ìran kankan, lẹ́yìn ìlú kankan, lẹ́yìn ẹgbẹ́ kankan. A ṣègbè gbogbo ẹgbẹ́, ẹ̀sìn, ìlú, ọba, oyè, ẹnikẹ́ni ni la wà fún lórí ìkànnì yìí, torí pé ìkànnì tá a gbé kalẹ̀ láti fi máa mú bí nǹkan ṣe ń lọ, ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáláyé la gbé kànnì yìí fún, àti láti fi máa jẹ́ pé kẹ́yìn tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, kẹ́ ẹ lè máa fi èrò àti ìwòye ti yín, kẹ́ ẹ lè máa fi hàn lórí ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Ló fi máa ń sọ wípé lórí ìkànnì yín, ìkànnì wa, ó túmọ̀ sí wípé ẹ̀yin àjọ ni wá ó ní ìkànnì yìí. N táwọn yẹn wá ń sọ wípé ètò mi ń ṣègbè lẹ́yìn ọba kan, kò rí bẹ́ẹ̀ o. N tá a bá gbọ́, n tá a bá rí, tá a bá rẹ́rìí fún, òun ni àwa máa ń gbé jáde lórí ìkànnì yìí. Tẹ́yìn náà bá wá jẹ́ ọmọ ìlú Ọ̀yọ́, tàbí tẹ́ ẹ jẹ́ abẹ́ṣekáwọ́ tàbí alátẹ̀lé kábíyèsí, olólùfẹ́ kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ kú bàbá yèyé ọba Bímbọ́lá Akeem Ọwádé, tẹ́yìn náà wá wò wípé ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ bá wa sọ, tẹ́ ẹ fẹ́ gbé jáde, tẹ́ ẹ fẹ́ jẹ́ káwọn aráàlú ọ mọ̀, tẹ́ ẹ fẹ́ jẹ́ káwọn aráàlú ọ gbọ́, yálà lórí eléyìí, lórí aáwọ̀ àárín àwọn méjèèjì yìí, ojùmí yìí, tàbí lórí nǹkan míì, ẹ pè wá, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè wá bá wa sọ̀rọ̀, òun lẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Bó ṣe direct call, bó ṣe WhatsApp, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀, á gbé jáde tó bá ti jẹ́ pé nǹkan tó yẹ ká gbé jáde ni. Kò sí bá a ṣe lè gbé jáde, torí pé ìkànnì yìí kò sí láti fi ṣègbè lẹ́yìn ẹnìkankan. Bí ìyẹn ṣe jẹ́ lábala tibẹ̀ yẹn nìyẹn. Tẹ́ ẹ bá sì tẹ̀lé mi gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí ìkànnì yìí, ẹ rí i pé mo oríṣiríṣi ètò ni mo ti ṣe nípa t'Aláàfin. Àwọn èèyàn ti pè mí bá mi sọ̀rọ̀ nípa t'Aláàfin nígbà tí coronation yẹn, gbogbo ẹ̀ náà mo dẹ̀ ń gbé jáde, gbogbo ẹ̀ ni mo mú wá fún yín. Gbogbo ẹ̀ mo mú wá fún yín. Kódà mo tún mọ̀ọ́mọ̀ gbéra mi lọ sọ́dọ̀ bàbá kan tó jẹ́ pé wọn ò láǹfààní láti wá, fúnra mi mo tún lọ sílùú Ọ̀yọ́ tí mo tún lọ gba ohun bàbá yẹn sílẹ̀ tí mo sì mú wá fún yín lórí ìkànnì yìí náà ni. Ẹ̀yin náà sáà gbọ́ gbogbo tí bàbá yẹn sọ. Owó tí bàbá yẹn sọ, tí wọ́n mọ̀, tí wọ́n rí ni wọ́n sọ nípa t'Aláàfin tìlú Ọ̀yọ́. Òṣìṣọ́mọ tí ó jẹ́ bí ọmọ Ilé-Ifẹ̀ nígbà yẹn tí ó gbọ́ tí bàbá yẹn sọ tóun náà ò ní sọ wípé à ń ṣègbè lẹ́yìn Aláàfin tìlú Ọ̀yọ́ nígbà náà. Ṣùgbọ́n ọlọ́gbọ́n lọ̀rọ̀ wa òye, onílàákàyè ni ó mọ̀ fòye pé ohun tá à ń mú wá lórí ìkànnì yìí, bí nǹkan bá ṣe rí là mú wá o, àwọn ò ṣègbè lẹ́yìn ẹnìkankan. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Tẹ́yìn náà bá lo nǹkan láti bá wa sọ, láti ṣàlàyé, láti yànnàná fún wa, ẹ pè wá, tàbí ẹ ní ìbéèrè, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Bó ṣe WhatsApp, bó ṣe direct call, á gbé, á kà á, tí a sì jọ sọ̀rọ̀ papọ̀. Ẹ ṣé àdúpẹ́, àmọ̀rírì yín. Ẹ bá ní pín o, ẹ bá ní share rẹ̀, kẹ́ ẹ sì jẹ́ kí kẹ́ ẹ subscribe. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ tan notification bell, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.